Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. Yeah, inú mi dùn láti rí yín lónìí pé ẹ̀yin náà wà níbí bí Ọlọ́run ṣe dá wa síta wà níbí k'Ọlọ́run jẹ́ àṣẹ mi ká jẹ́ mi lọ. Ọpẹ́ ni f'Olódùmarè torí Ọlọ́run ló ní ohun gbogbo tó lè ṣe. Yorùbá Film Festival, Film and Music Festival tí a wá ṣe bílé. Ó jẹ́ àjọyọ̀ pàtàkì, ìsínilétí, ìtanijí lórí ọ̀rọ̀ àṣà ilẹ̀ wa. Nítorí pé bí gbogbo nǹkan ṣe ń lọ báyìí, ó ti ń fẹ́ bọ́wọ́ sórí. Àwọn ọmọ wa tí wọ́n dẹ̀ ń bọ̀ ní generation mi, wọ́n máa ṣépè fún wa. Torí pé kò yẹ kí àwọn ọmọ wa kàn ṣẹ̀ṣẹ̀ kọjá pé èèbó ló máa wá fi kọ̀ǹpútà kọ́ wọn ní èdè Yorùbá. Láti gbàṣà lárugẹ, láti wọṣọ ìbílẹ̀ wa, láti bọ bàtà ìbílẹ̀ wa, láti ṣerun ìbílẹ̀ wa. Àwọn mi ò tiẹ̀, obìnrin mi kò mọ̀jú pé kán lọ gbórí sábẹ́ dráyà kejì ṣàṣà wa. Irun àkómọ́lẹ̀, àdìmọ́lẹ̀ oríṣiríṣi ló wà tó ń gbàṣà lárugẹ tí ó sì dáa tó ń yẹ ọmọlúwàbí. Ká tó wá sọ eré oníṣe gan pàápàá tí àwa ń ṣe láti ìwáṣẹ̀ ọjọ́ wa. Eré oníṣe ọpọ́n la fi ń kọ́yàn bí ilé ṣe lè tò, bí gbogbo nǹkan ṣe lè rí nínú ẹbí, òun la fi ń ṣe. Bá a ṣe ń bẹ̀rẹ̀ rẹ̀ nígbà tá à ń ṣeré orí ìtàgé káàkiri, a kì í ṣèhòhò, aṣọ tó bora là ń wọ̀. Eré oníṣe yìí, ibi eégún ní ilé ọba, àjọ̀dún ilé ọba tégún pidán léré oníṣe ti bẹ̀rẹ̀. Eégún ẹ̀rẹ̀gún hòhò rí, àṣàwọ̀ ti dọ́dọ̀ ó ti wọ iṣẹ́ yìí. Gbogbo àwọn tí wọ́n kọ́ṣẹ́ eré orí ìtàgé wọ́n fẹ́ ṣe àṣà aláṣà ni wọ́n sì mú. A gbọ́dọ̀ jẹ́ pé gbogbo wa náà ni àṣìṣe ń bẹ lọ́wọ́ wa. Gbogbo ẹni tó ní ọmọ kọ̀ọ̀kan nínú ilé ó gbọ́dọ̀ fi Yorùbá àti àṣà kọ́. Bẹ́ẹ̀ bá jí láàárọ̀ yóò dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀, yóò kúnlẹ̀ tó bá jóbìnrin. Ṣùgbọ́n nísìn wọ́n mọ̀ náwó ni kìí ṣe àṣà wa rárá. A gbọ́dọ̀ kọ́ra wa láti inú ilé. Irú àwọn tí wọ́n organize eléyìí, a dúpẹ́ lọ́wọ́ wọn torí ìtanijí pàtàkì ni. Kò yẹ kó jẹ́ pé àwọn òyìnbó ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbogbo àṣà wa ni wọ́n ti gbé lọ. Bẹ́ẹ̀ bá rí pé ń ṣàjọ̀dún bì kan, wọ́n á wá lọ gbé eégún, wọ́n á ta eégún fún wọn, wọ́n á ta Ṣàngó fún wọn, wọ́n á ta eré ìbejì fún wọn. Nọ́ọ̀sì ni wọ́n fi ń ṣe gbogbo àwọn nǹkan míì tí wọ́n wá tá ń pè ní àjàn, tí wọ́n wá onífóònù pé kinní kan. Àwa ò ronú sí gbogbo nǹkan báwọn. Nǹkan wa ni ẹ sọ dìbà míì tó ń tà fún wa. A ń láti ronú dáadáa gẹ́gẹ́ bí bàbá Ògúndèsè kọ pé Yorùbá ẹ ronú o, Ọlọ́run ò ní jẹ́ káṣà wa parẹ́ báyìí o. Alhaji Abdulateef Babatunde wa ń gbọ́dẹ tí wọ́n mọ̀ ní Fọ́kòkò. Àkọ́kọ́ náà tí ètò tá à ń ṣe lónìí jẹ́ ètò tó wúlò púpọ̀ tó dẹ̀ wú wa lórí gan-an torí pé àwa tá a jẹ́ àgbà òṣèré, ohun táwọn àjẹ́ àbọ̀ náà ní kí àṣà àti ìṣe àṣà ilẹ̀ wa kó má parun. Ṣé dáhà bílí pé ó ti ń parun díẹ̀díẹ̀, ó dẹ̀ ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún àyíká wá ṣe lónìí. Ó ń ta ọ̀pọ̀lọpọ̀ èèyàn jí. Irú àwa nísìn Ìbàdàn láti wá, l'Ọ́yọ̀ state láti wá, ẹni tó wá láti Ògùn state, ẹni tó wá láti Kwara state, ẹni tó wá láti Ọ̀ṣun, bẹ́ẹ̀ ni. Ló fi hàn pé n tó ṣẹlẹ̀ lónìí tó mọ gbogbo wa. Mo dáwà ń béèrè fún láti ẹjọ́ ìní ìpé káwọn ìjọba wa kí wọ́n ṣe agbátẹrù rẹ̀ kó fi jẹ́ pé àṣà àti ṣe wa kò ní parun. Wọ́n àdó jẹ́ pé ọdọọdún náà ni wọ́n mú pé owó sílẹ̀ fún ẹ̀ka kọ̀ọ̀kan. Bóyá ìgbà tó bunú kí wọ́n pé ẹ̀ka owó náà sí ti Yorùbá láti gbé lárugẹ. Àwọn òyìnbó gbé àṣà wọn lárugẹ, àwọn Ìgbò wọ́n gbé àṣà wọn lárugẹ, àwọn Haúsá gbé àṣà wọn lárugẹ, àwọn ẹ̀yà míì gbogbo tá à lè darúkọ wọn tán wọ́n gbé àṣà wọn lárugẹ.
kí ló wá dé táwọn ò ní gbé àṣà tiwa lárugẹ so ìdí nìyí ló jẹ́ pé táàsì lónìí ó ṣe pàtàkì sí wa púpọ̀ ó dẹ̀ jẹ́ nǹkan òwúrí adẹ́nbí àtúkò ìrọ̀ àwọn èèyàn wa pé kí wọ́n jọ àwọn èèyàn wa ọmọ wa tí wọ́n bá lọ lóyìnbó tí wọ́n bá lọ sílé ìwé kí wọ́n sọ òyìnbó nílé ìwé tá a bá délé ká kọ́ wọn ní ìṣe àti àṣà wa báwo la ṣe kíni káàárọ̀ báwo la ṣe kíni káàsán báwo la ṣe kíni káalẹ́ báwo la ṣe pọ́n àlejò lé irú oúnjẹ Yorùbá ń jẹ gbogbo eléyìí ò sí mọ́ ká jí làárọ̀ ká kí bẹ́ẹ̀ ni ká kí orúkọ rẹ̀ ká fi orídìí ìkìlẹ̀ wọn ká fi kì bóyá ọmọ Ajíbọ́sì ni o bóyá ọmọ Kòrèsí ni o bóyá ọmọ Ẹ̀ṣọ́ ni bóyá ọmọ Ẹkùn ni ká fi kì í láàárọ̀ tó eléyìí ó dùn jẹ́ kínú àwọn ọmọ náà ò dùn pé tó àwọn kan lásà kan tó lọ́jọ́ iwájú wọn náà ò lè gbé gàgà yìí pé ọmọ Yorùbá làwọn wọn bá tí àbùtà bá parẹ́ tí àṣà parun tọmọ aláṣà tó wá dójèjì àwọn òyìnbó wa ń kó àṣà wa wọn wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ eléyìí jẹ́ ìbànújẹ́ ọkàn fún wa tó àárọ̀ ìjọba wa kí wọ́n jọ kí wọ́n dá sí ọ̀rọ̀ wa kájọ gbé àṣà lárugẹ kí àṣà èdè àti ṣe wa kó mọ̀ parun Ọlọ́run ìjọ bàjẹ́ o Yorùbá ò ní parun o àdẹ̀ní kábàámọ̀ ìgbé àti àwálẹ̀ Yorùbá ẹ ṣeun God bless you. My name is Tunde Kelani and I'm here to celebrate with the Festival of Film and Music Awards. This is the 3rd edition, but this is my first one that I'm attending. And I think it's very good because it's a celebration that brings together the whole cultural family. You know, it is a celebration of, you know, the art and then the culture of the Yorubas. And you know, God has given us everything we want. First of all, the Yoruba nation starts from the desert, across the forest area, into the Atlantic Ocean. It is peopled by diversity, cultural diversity of many strains of the Yoruba people and our culture. Our culture is global, not just in the homeland, but throughout the whole world. So that's the celebration. We have done well, but we have challenges ahead of us. You know, we have to play at the global level. And right now we have to look inwards into our culture. We have to look at our stories. We have to look at our literature. We have to look at our history and reach deep down for the story we should be telling the whole world. And the young people in this new age, we have everything we need. We have the technology on our side, you know, to take our own stories to the whole world. But if the next generation don't take their language and culture seriously, they will not be able to get there. So it's not just about technology, it's about who you are, you know, and that is what you take to the world to sell on the global arena. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lódò, pàápàá jùlọ lọ́jọ́ tòní wípé á dára fún wa, àdúrà wa gbà o. Ohun tá a wá ṣe mí lénìí ó wà fún àwọn eléré orí ìtàgé, àwọn tó ń kọrin àti àṣà. Ó dáa ká máa gbé àṣà Yorùbá lárugẹ. Tá a bá gbé àṣà Yorùbá lárugẹ, ká máa kọ́ àwọn ọmọ wa nínú ilé wa. Bọ́n ṣe ń kí àwọn ọmọ pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàbọ̀, ẹ kúlé. Mo gbà ládùúrà fún wa gbogbo òbí pátápátá ní fojú sunkún ọmọ wa. Ẹ má jẹ́ kí àṣà àti ìṣe má jẹ́ ó parẹ́. Ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa irú irun tó yẹ ká máa dì fún wọn, aṣọ tó yẹ ká máa wọ̀ fún wọn, ìmúra wọn, ká mọ̀ pé ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Mo gbà ládùúrà àṣà àti ìṣe Yorùbá kò ní parun nílẹ̀ Yorùbá ilẹ̀ abínibí wa. Á dára fún yín o. Orúkọ tèmi ni Fọlákẹ́ Àrẹ̀mú tí gbogbo èèyàn mọ̀ sí Òrìṣàbùnmi. Ẹ ṣé olójú. Yeah, my name is Alaja Olanike Abiola Pella. As you can see, we are here for Yoruba Films and Music Festival. This is not the first time we've been doing this. And I give it to the organizers, I give it to the
the coordinators and people around. You can see Her Excellency, she was there, and everybody, all the artists, the musicians, everybody are here in order to support the culture, the African thing that we people are doing, you know. So now, the advice that I'll give to young, upcoming ones, that they should see what is going on in the society in terms of, they should portray our culture, because our culture is very, very important. Our culture, you can see the way the people are here, we have different types of, you know, drama, music, dance, you know, that is, even we can see some white people are here in order to come and witness what we're doing. So it shows that our culture is very, very important, and we should take it, you know, important, and we should be proud of our culture and our dialect. Important ṣe ní Yorùbá, ní èdè Ṣàwá ni à ń ṣe. So mo fẹ́ káwọn tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n gbìyànjú láti máa rí pé kán gbé àṣà wa lárugẹ, kán gbé ìṣe lárugẹ, gbogbo ibi tá a bá ń dé ká má tijú láti gbé àṣà wa àfọwọ́rọ̀ sẹ́yìn. Gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ̀rí olóyè Yèyé Agbáṣàga Òṣogbo. Tó bá dé pé èèyàn Agbáṣàga, that is ambassador of culture. Gbogbo ibi tí mo bá dé, gbogbo ibi tí mo ti lọ ní gbèsè ayé mi nílùú òyìnbó, Amẹ́ríkà, ní London, and everywhere tí mo travel lọ nípa àṣà yìí náà ni, because mo ń portray àṣà wa. Àgbàgbà tí wọ́n wá lọ́mọ Yorùbá tá àmọ̀ bọ́n ṣe ń kúnlẹ̀ kéèyàn lọ́rọ̀, báwọn bọ́n ṣe ń sọ̀rọ̀ ságbàlá kó ìyẹn kù díẹ̀ káàtó. So bó òde èyí, a ní láti gbé àṣà wa lárugẹ. Àwọn ọmọ tó ń bọ̀ káwọn náà dẹ́ lè ṣe, wọ́n lè ní ìlọsíwájú, káwọn náà lè dàgbà, kán lè gòkè, Ọlọ́run á jẹ́ kí gbogbo aṣọ rere ká dàgbà ká gòkè. Àṣà wa kò ní bàjẹ́ o. Ẹ ṣé gan ni. Sinimá tó ń bọ̀ lọ́nà wa tó mi sìn, ó ń bọ̀ lọ́nà, kẹ́ máa retí ẹ̀ láìpẹ́. Torí àwọn èèyàn wọ́n ti pé a ní kẹ́ ṣe ní kíní kan ṣeré mo àti lọ bíbọ̀ ló fa tó fi dàbẹ̀ pé wọn àti gbìyànjú àti pa àwọn kankan pọ̀. Orúkọ mi ni Alhaji Karim Adepoju, tí gbogbo àwọn èèyàn máa ń pè ní bàbá wa nílé. Mo jogún orúkọ yẹn níbi eré orí ìtàgé kan tí a ń pè ní Ilé tí a fi tọ́mọ. Àjọ̀dún tá à ń ṣe lónìí nípa music and film festival tó jẹ mọ́ ìlú àti eré orí ìtàgé. Àjọ̀dún rẹ̀ là ń ṣe. Àjọ̀dún tó ṣe pàtàkì nítorí pé ibi ayọ̀ ni wọ́n ti máa ń lùlù. Ibi tá a bá ti fẹ́ kọ́gbọ́n láti ń wo eré orí ìtàgé. Ó ṣe pàtàkì ká máa ṣàjọ̀dún yìí lọ́dọọdún, torí pé kò ní jẹ́ ká gbàgbé àṣà ilẹ̀ wa. Nítorí ìdí èyí, àwọn ọmọ wa tí ń bọ̀ tó nífẹ̀ẹ́ sí ìlú tàbí eré orí ìtàgé, kó má jẹ́ kó rẹ̀hun. Àǹfààní pọ̀ ń bẹ tó bá fi òtítọ́ ṣe, olúkálùkù ó jèrè. Ọlọ́run jẹ́ kí gbogbo wa ó jèrè. Ẹ ṣé o. Orúkọ mi ni Lepa Shandy, Mrs. Fọláṣadé Ọmọnìyí Adéwálé. One thing tí mo like nípa present government ni dandan tán fi Yorùbá ṣe. Ṣé rí nǹkan tí a sọnù ní ìlú wa ń bí báyìí, ó ní èdè, especially àwa Yorùbá. Yìí mú kí n bá dé ilé ẹlòmíì, òyìnbó ní kura. Àwọn ọmọ yẹn wọn lè wà níbi kan, yẹ ká ṣe example pa àwọn ọmọ wà níbi kan, wọ́n ń sọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n sọ, bóyá wọ́n fẹ́ hàm wọn àbí ìkọ́ bẹ́ẹ̀ yẹn, káwọn ọmọ má gbọ́ nǹkan tó ń sọ. Ṣé ti yẹ? So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo like ẹni tí wọ́n bá ti pè ní culture, because ká gbé èdè wa, kò sẹ́ni tó lè bá wa ṣe. Look at the developed countries,
They don't even speak our language. Àwa imbibe tiwọn, à ń sọ òyìnbó ṣá. We should learn to speak our own language. So, ẹni tó bá ti ní ó ń ṣe Yorùbá, èmi Fọláṣadé o, máa ń like láti wá bẹ̀. And that is why I give it to the organizers of this program. And I say thank you to our first lady for honouring, because charity ru gathering bá wà tí àwọn notable people bẹ́yẹn tí wọ́n bá sí lórí ìjókòó, they won't know what we want or what we are striving or what we are trying to tell people, you know, what we are trying to synthesize people about. So tí wọ́n bá wà lórí ìjókòó, speaker náà rán representative wa, ẹ jọ̀ọ́ ẹ̀yin tiwa nílé, our language is very important. The way we speak English, let's learn how to speak Yoruba and let's teach our children. It's very important. Let's teach our children to know our culture. Either Yoruba, Igbo, Hausa. Let's imbibe our culture in our children so that wherever they go in the whole world, they will represent us well. That's my take. Thank you. Anyway, people do ask me that question. I might be requesting a lot of me, but I still tell them something people don't realize is that there are so many other areas that you can perform in the entertainment, in the movie industry. People think it's only acting. I started as a makeup artist. I started as a costume person. I am an all-rounder. So I use my job to do endorsements. You don't get it. I use my job to get contracts. So I still believe I am part and parcel of this. And I'm still there. And I still act too. I can't leave that. We can also see at this section that the ones that have come, that have fought the battle and have won and have gone to rest are also being celebrated and remembered. Àwọn tó ti wá tó ti ṣe ìwọ̀nba bá tó lè ṣe nínú eré ìtàgé àti orin kíkọ nínú láti gbé àṣà Yorùbá wa láti gbéga. Àwọn náà lélẹ́yìí tí wọ́n ṣe ìrántí wọn káàdẹ̀ sọ pé kí Ọlọ́run kó máa túbọ̀ máa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. This is Face TV and I'm Olateju.